Ẹ̀yin ènìyàn Ọlọ́run káàkiri orígun mẹ́rin àgbáláyé níbi gbogbo tí ẹ ti ń wò wá, mo kí wa ní orúkọ Jésù Kristi olùgbàlà. A kú ìsinmi òní, ẹ̀yin ènìyàn Ọlọ́run. Ọ̀rọ̀ Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà, ó ń fẹ́ àdúrà wa, ó ń fẹ́ ìṣìpẹ̀ wa. Ọlọ́run alààyè, ó ṣetán láti gbà wá, ǹjẹ́ àwa ṣetán láti ṣípa fún un. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, nínú ìwé Kíróníkà kejì, orí ìkejì ẹsẹ̀ ìkẹrìnlá, ó ní àwọn ènìyàn tí à ń pe orúkọ mi mọ́ lára tí wọ́n bá lè rí ara wọn sílẹ̀, kán sì yí padà kúrò nínú ọ̀nà búburú wọn, kán sì kó ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀, wípé òun ó gbà wọ́n. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, Bíbélì tún sọ fún wa ní ìwé Sáàmù orí ìkejìléníọgọ́fà, Psalm 122, wípé ẹ gbàdúrà fún àlàáfíà Jerusalemu, gbogbo àwọn tí ó fẹ́ yóò ṣe rere. Orílẹ̀-èdè Nàìjíríà ní Jerusalemu, èmi àti ìwọ. Olùgbọ́rọ̀ mi, ó lè wà lókè òkun, ó lè ní páálí àwọn orílẹ̀-èdè ayé lọ́wọ́, àti ìwọ àti àwọn ìdílé rẹ, ẹ tiẹ̀ lè má sí lórílẹ̀-èdè Nàìjíríà. Ó lè máa wò wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yóò kàn ọ́, ṣùgbọ́n jẹ́ ń sọ fún ọ, kò sí ibikíbi tó wù kó lè wà, kódà kó ní páálí gbogbo orílẹ̀-èdè lọ́wọ́, ọmọ Nàìjíríà ṣì ni ẹ́. Mo bẹ̀ wá, ẹ jẹ́ ká dìde fún orílẹ̀-èdè yìí, ẹ jẹ́ ká gbàdúrà fún orílẹ̀-èdè yìí, ẹ darapọ̀ mọ́ mi nípa jíjọ gbàdúrà fún orílẹ̀-èdè yìí níbikíbi tí a wà. Ẹ jẹ́ ká ti ẹrẹ ọkàn wa bá ní orúkọ Jésù Kristi olùgbàlà, ní orúkọ Jésù Kristi olùgbàlà, ní orúkọ Jésù Kristi olùgbàlà. Ọ̀rọ̀ rẹ̀ wí pé ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa la ó gbàlà. Àti kọ́ pé ké pè mí, èmi ó dáhùn, èmi ó fi ohun láti alágbára hàn èyí tí ìwọ kò mọ̀. Ọlọ́run àpọ́sù, Ọlọ́run Abrahamu, Isaaki àti Jacobu tí í ṣe Ọlọ́run Israẹli, a pè ọ́, a ní gbogbo ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Olúwa dáríjì wá. Ẹ̀ṣẹ̀ ìpànìyàn pọ̀, ẹ̀ṣẹ̀ gbogbo ìgbénipa, gbogbo ẹ̀rándáradán táyé ń ṣe yìí ti pọ̀ ju. A bẹ̀ ọ́ Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì wá. Olúwa gbà wá nítorí ikú àti àjíǹde Jésù, torí ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ ní Kávárì, dáríjì wá kó ṣàánú fún wa. Olúwa bẹ̀ ọ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ro ti àwọn ọmọ ọwọ́ tí ọmọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí tòsì, ro ti àwọn ọmọ tó wà ní oyún, ro ti àwọn arúgbó, ro ti àwọn àyànfẹ́, ro ti àwọn ọmọ rẹ̀. A bẹ̀ ọ́, dáríjì wá, gbà wá. Olúwa dìde nítorí ọ̀rọ̀ Nàìjíríà. Olúwa jà fún wa. Ológun ni Olúwa, Olúwa sì ni orúkọ rẹ̀. Jésù dìde, jà fún wa, gbà wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Olúwa dìde fún ìrànlọ́wọ́ wa. Orílẹ̀-èdè Nàìjíríà dọwọ́ rẹ̀. Olúwa dìde, rìn kọjá la Nàìjíríà kọjá pẹ̀lú ọwọ́ agbára. Lórúkọ Bàbá, tọmọ tẹ̀mọ́, kó rí bẹ́ẹ̀. Kórúkọ rẹ̀ kó di àyè lógo.